gbogbo bara lo wa lare koni ye si e bi eni abi wo na ba tan se ya eni se bi wo lo so pe won riyan mo shop abo ti gbagbe ko o foku omo bu o foku omo bu ye o para mo ya to bi tori pe o leyan gidi mama temi ni emi o le bu emi o le bu mama biscuit mama temi ni ko ye nu e iru e ko lo ma bi eni pe kile temi se bu biscuit omo ki bu ye ti ba wa wa tu wa ni fi gan ko tu wa kan won iru wo ko lo ma fi sabura bi lo ma fi somo o gbo gbo ye ma se bi were e si won fe kan ma fi di eni begi begi o to kun bo ti gbe babara sita na to tun ma fi se birthday o ti bere ma fara bale were ni e kilo ko to nja fun biscuit se bi won ti bu biscuit na mo won lo fun gbogbo nkan bu biscuit ma da ko biscuit gbo enu e sohun sori to ba ti soro wo bo se bu kilo de ti wo paro pe won deport oko ba nkade toro lo seko kilo de to paro pe won deport iboda kimade toro pe ko le wo luyi mo oye o kan wo awere ba won temi se ko e ti ti wo okan emi ko ni ye o fo lo ma se ko ku bo se ni pe yen okan emi yen je ke mi ma bi e kilo de to ni pe ko ma threaten isi la lenu jo meta yi kilo de te pe ye yoge ta wa fi eyin bayi e je lodu e kilo de te pe o ba ye yoge yen soro mo o ti bere ko ma se were ni e gboro temi be so oro ni mo bi e kini mama biscuit se fun e to fi attack won in the first place to kun bo benu e san o gbon o so loku aye ni timi oni oku aye ni gbogbo omo to tara tina jade oni oku aye ni ana oloku aye lolubumi ana samuel oloku aye ladewale samuel oni oku aye ni gbogbo nkan to tinu dili e jade a de ri be thomas da o ti pokun so lekan da a ri mo ti sonu e nkan to wu won ni won so gbogbo awon o ti wo ma gbo o ti pe awon mama biscuit mo be lana abi o so be ni oju gbogbo eyan leni nkan o pe ati e o ri bo se fe nu gole ni waju ayinde ni ko ni ye ki la anfani eni to bu leni to fe nu gole ni waju e lola mi o le bu won o gbo ni 30 dada o mo pe wa ma nda leru ni ma gbo denu e son na o nsire ni ye en soro fare bale ori o pe ni o lo si kilo se to ma wa epa bi were gbo ke mi soro o ya so be won la ko bi tina ti ku won lo ti mo sari e won lo lo sibe e won so be won la ko bi tina ti ku won ni jedi ni ti ku won ni joy ti ku won lo mo sare gbogbo won o ma soro awon mo ekeke mi la ko ma soro awon mo kekeke gbo mi kilo mu e ma gbo kilo ma mu e to ma koko buyan to se bu mo mi biscuit mama mi ni na temi ba rin fi wo omo le bu ye won tu pari ja bo won bi mi re ki wa se nta kilo e to fe para e so mo pe ya to mo tun le ja mi de to tu wa ja o nkan to hun e ninu e so mo ko gbo nkan temi ba ni lo ma hun e ma gbo benu were benu o se so benu e so ma gbo o ri bo se teni o mo ko bu ma gbo mi o nsi ere ko fe ye kwame ati gbogbo dile ni kilo kemi pelawon were to daruko yin iwo lo ko ni kana ta lo se kwame se bi wo lo train kwame pe ko bata ko wa bu gbogbo eyan ti ko se se bo bata o je wo pe ija ti o kan ohun lo wa ti lese ni si everybody ma gbo everybody ti gon si won ti joko ara won to ba su se le ni won trace wonu jamni won gbe jade ma bere lowo mi mo na o si ere ni sogbo pe won re yo kan captivity anybody ri ni o ma paro na bo e paro kodo kasi ma gbo gbenu were sun iwo nsoro nsin olooro awon ko wa esa board e de ni kige yi dake ko gboran ma gbo esa were ma gbo aja so mo ko le ni o fi oku omo bu ma gbo gbenu were sun o ki se were ya ka ma bere oro o fe gbo ni se bi mo ti de lo merin je kemi na bi eleri awon nkan kan gbenu sun o to ku bo were se radio ni ma je danu to ba fe gbo ya were ni o si ere ni kilo de to gbe se ku fun gbogbo awon panda pandanu to n gbowo lowo won to ni ko ma lo ma threaten eyan bawo lo ro court case ye se end sibi to end o ye ko ma se won bayi ni na last month in January stop we na o si ere se ya wonu ola lo lowo ni ore ni mo se wonu ola na ori o pe ni ta lo se lore ri ta lo mu e kuri lo se lore ri e lo kilo se re si kanati to fi bota to wa yeye kanati to lo ya lowo ni pe ko ni we kilo de so ma yeye awon omo eyin e kilo de to yeye zi mama kilo de to yeye zi mama
kilo de to ye yolu re to kilo de to ni first hand party e si pe oji owo aja o de ko wo ti lo oh e ma gbo were yi now e won to lo je lo le ni mo nbe so na to kun bo fare ba le o si ere ni wa gbogbo wo ta da fun e ni ori YouTube ngba to so pe ori omo ere kilo de to paro pe omo e ku o o de tu wa so pe ori omo yen re awon eyan de be si ni dawo fun e kin a mo fun e lowo ko ni 100 pounds le mi na fi sinu paper le ngba to lo romo re o pele to kun bo o le wo san o ki wa ti toki e so fun mi invite mi formally ma wa na o si ere yo de se bi were tori kan te mi so fun e ni jowo le gba fun ya e o emi re ni olori buruku ni emi mo ko be strike deal for peace ni okay o nwo bi bi se re ni e ma were mi o se video ni ta lo nbo re ni ma bi re ni last ni to ku bo okay o nwo orin mi e je ka mo run deliver fun e were ni ge yi o ma gba benu osisa o wa so be ki wa ti toki ni benu were so nsi ere ni emi soro lowo were ni eni so be ki wa ti toki ni je strike di pelu e o mo ko lori buruku o ni rawo mo o mo du to tin ba ya awon eyan je bo ni ogu e ti to ti ku patapata esa board won mu e mo sori jo to ti fenu ko lodo oba to ti fodo enu ko lodo awon alase awon alade to ti gbogbo awon baba gani adams o le jara yo le jeru orun mo to kun bo esa board number ti ba e o ti ba won mo e abori eji temi wa ti toki aboya were ti ma wa toki ma je ko sewon gidi ori e buru ni se ko mo le ma je ko wo toki yen mo laye ko ni ye ya e iwo se try emi ko ti e wa te ko o benu esan benu esan benu were esan were oloshi benu esan olori buruku ni e bo se o se nfonbu ni wo te so po benu esan Ben, Benu gbogbo were yen san e se bi wona enu pe ko wa ka mi mo la wa sin ni pe ko wa pa mi ton gbe bon wa kilo de to fun eyin kilo de to fun eyin ni oruko awon eyan 30 eyan 30 lo ko fun eyin lo ni pe ko wa pa won mole serially evidence you all evidence only 300 okay eyan omo mi e ba mi gbe video yen jade lato lo lo again mo ti fun oni won tun gbe gbe jade bi to ti so pe o fun oni 300 o ni sorire benu esan na ori o pe ni seru eni o seru ele ni nkan to le fi ba yan ja ko ma lo ni o ti miss ni asabi pele ologun rara lose yi pele wa irobo fe be soro odo irobo gbenu o si san gbere gbenu san ye n soro abori ye yi ni ani irobo fe be soro lori buruko lo si oni po si ojiji inu ile enikan lo ti pokun so inu ile enikan loko mo ti ku lojiji inu ile enikan lo mo e ti ya were iwo nikan lo mo e lo repo eyan iwo nikan lo fe fi ibon poko e iwo nikan lo so wo ku lori awon eyan ori o pe ni enu o si sawun oloshi alarabu ibo lo baye baba ti na je sin ko buruku ni asabi ki omo pe ojo ori yen ko ma mo baba e e on ri oku e won raye bo se fe baye gadafi je na niyan won ni ko sokunrin to le wonu dili e kaye won da be na ni ko sokunrin to le bo sowa awon mu e kaye won da wale ni eji e awon mo mi ti se yawo kilo ni to ri yawo se fomo to de ri picture graduation yokan gbe jade ko famo ye ni ninu omo to bi o lomo lara o lomo to si mi awon olori buruko omo to je pe won gbe ebu wole ohun lo tare jade asaku sori o sinu obirin gidi o baye baba ti na je oko to fe la rojo iwo wa wa nu obirin ni esabod gbogbo awon loba loba to nbu leko inu ile eni ko wo ode eni ko wo ko wo nkan to se faro to bimo fun ko to bu e lamba ti pe benu song duro irobo irobo fe bere nkan lowo e farabale bo yen ndu emi ani irobo fe be soro ori o pe ni ibo lo ti ma sa bere fun mi ni jo Wednesday sero eto si fun mi to so pe o ma ri tina ninu po si latodun marun ma sa bere dudu pelu kandu asabi oro yi ti ndu e niyan a o ya emi o ma be soro alabere asabi o mo mo ko ma take personal e la nse
Iwa were to ologun wo were kilode to lo ji oko ti na dide ngba to fe pokun so o ni le
ogun mi ni le mi o ni le ba o niyan se po olori buruku at least mi sunu bi dot ti won sun yen wo bi to gbe Memphis si olori buruku ile e se lo dabi gbenu esa gbenu esa mo se soro gbenu o shit gbenu were sa ori e buru ni abo se ro ge soro lowo se wo ni le ni o mo e ba to line to gbe soju window ni wa asabi gbenu abo se ra bi ko ni ye wa ti bade aro fo fe se ni Shebi wa lo pe ni sebi wa lo sa loruko abo nsiere ni o mo pe mi o ji soro gbo yin na iro ni mo mo nkan to nse o fe gba be fe o wa fe gba won po ame o ni di supporter o ti ro pe tabi ki o ti mo pe ko ji soro anybody ma ni ko ni ye gbogbo won papo o ti wa ko bia ta be fe ba jade ko ame ba jade asabi won lo le ni simi o mo papo alagbale ah o ni ko ni da fori pe mo ti kaun Tina atinuke ogun ba wo iye esa sabi o lo ni sorire o ni o tun mama wash off of wonu ofo ni gbogbo ojo aye e wa di ayo wa ja sori o ya ma binu mi mi sori gbogbo kan ni gbogbo olori buruku ni o de wo pomo e so pe mo ni ayan tele lati easter were e tun wa fe da yan ewo ni were se bo rere la be se o ya we iye we o o ja bo lori okada gba to wa laye ye ni ah, Asabi ma so be ma bo ya were ni. Abo ri e buru ni. Oga kalaka se kan la jo se blogger ni wa blogger ti ori se. Kemi ma kan rin mo. Orin yen ma ndu e ori para nkan ti mo fi goke ogo ni e ko ni ye kilo de to tu. Wa kilo de eh? O ya ti pepe ye ba jokuta Asabi omi ni o fi su. Eh. Iyen nko owe ni mo nbe wi yin abo mo ori ope sori laye laye e je nkan ni kan fun esin wa je ko ri e pe o Asabi sori gbogbo ere ni mo gba laye laye e ma ma fi wa ti o sere waju mi o mo fi sere o gbogbo awon labosi to nko kiri yen ko ni kudu fun olori buruko je omi e o ja ta e o lo se omo ran kinran ni e o ri bo se nlawo bi elebi leko olori buruku ni e wa Benison, she won't be our restaurant. Kino de to wa be yen to fe pare olori buruku. O je heritage lo ro ko nje nura di sin blue ni. Yeah, mo be tele tele ni mo radical. Asabi ni sey ma tun radical nitori olori buruku omo abodirin yi se. Eh, oya. Wo to ba lo dayan sibi, ma dana so e ma gbe ejade lori live chat. Wa jona ku wa. Wa ma bi mi olo ma dayan si mo ti kon ri wa subi mefa to ni ma kan ba bi yere wo. To ba logun to to wa dayan abo ya were. Ma da mo tekun fun wo na lori line abo ya were. Try me abo share. Se gbo were. O tun ti doro ru. Ani ko dayan je ndara fun abo share je buri mi wa. Won le mi feje we. Ma feje ye we laarin wakati meji. Abo ya were. Iwo di anyan ko wa bi abo nsiere wa o ga de fi yan le o o mi like Asabi o nsiere olori buruku wa wa fare bale se world war 3 nsele ni to fe ki ma ni fighter abo nsiere o ba ye je bi ti e lo pe mi ni emi lomo ogun gan eh awon lo ma Ferrari nbe de ko ti di pe merin to ku to bi eyo kan pere roda ko si se san di enu won penta 1000 plus emi plus so ewoye ti mo ni eh eh abo ya were emi o play show e ri won so pe mi o play show e ni to ba bu abi ke wa Asabi fare bale kilo mu eso o mo ko won so nkan o ninu gbogbo awon to ma bu o na bi ke nikan lo logo wa ya tina stop we mi ko jerun mi wa wo video wo video worun mi wo suku ni mo tu di wo were only one be a miracle. She will get bank where it. Asabi, you don't share with it. Shot him with banana, you need. Why won't oh no? I talk about you need to stop this. I'm daring you. I just took off my wig. Are you sick, woman? Okay, kilo se ni kan ni atapaku e. Ah, o tun ti bere nkan mi. Kire pe mi ni kan lo kan bere. Iwo na o se gboju e jade. Ni like mi je lo mo, mi je lo mo. Wa Asaku, Asaku, to ba ti le face. O ma interview awon eyan gan, dike we na interview. Wa, sori body challenge la nse yi. Eyan kan san sin, won ni ese, ma gbo.
woni ina ki ma ya o ni e tokunbo woni ina ki ma ya o gbo si ti rosko pe ni tokunbo tin relapse na o mi like ge yi na e de so fun na tokunbo wo mo tin pe sori video to ba bi ye regbe to ba pe baba e lo bi egbe Se bi wa challenge emi emi si week yo ya ka lo ge esin Okay je ka wo atapako ese Oh wa o nsi ere o fe ma fi challenge meta o fe ma fi abo lori bruko ogbori aduko ni oni ka ma fi wa so gbadọ la lowo mi se asabi emi o nso mo be ni gboro abo lori bruko ni ya eni benu o si esan oni si week yo tun dapa papako o ya wo ere atapako ti mo dera wa awon emo ni abo ri eyi mo ni ko na gbe video kemi na challenge se ri pe ko down se ri pe ko down Benu son, benu e son, mi o daba teli ni pada, son peko unoda onko to balo, konse to konwa temi a teli ni, temi a teli, moti non gogwe, mo wo bate, son pe moti gbe, bagye, moti gbe, son pa shwe, son pe mo gbe gbe, toro unok gbe temi gbe, oya shotan, oya afi nye lesi, jek akpada, soli o renya tiye, ki lo de to jek ki baba le kon kwa, aru e kori lo won, ri okwe won, ri a ye. Baba le kabi le kan. Eh, baba to tu bi won, to biti na ti le kon, abo nshi ere ni. Ben olori buruku so ma da sefe now ma da sefe to kun ba lemi o be se ore fe mi fe to ni aye lale mo ni power gbono change and abo lori buruku ni e wa olu omo lo soro o ti padi omo ologo ro le ifare bale emi ma tu aye e so ra to koro ra yen wa ijo to ti bawo eyan oja benu osi sawun se awon si la gbe e lo se ko ri ta benu san ta lo gbe e lo se ko to kun bo ta lo gbe e lo se ko Baba elogun mi lo. Eh balai o de gba olori buruku negba to ni baba gidi ninu ebi o ni ya gidi ninu ebi o lawon eyan gidi to ntele fun mi bi tuwodo le gbe e lo ijo to be mi abi ke parija laarin osu meta da foge olu omo abo jawere ori e buru ni ta lo tun be soro record mi were yo ti miss mi yere Oh, my queen, why, oh, da, oh, she be out, oh, dale, oh, yama, be no more, say, no, eh, oh, my, oh, yeah, my body, too much, she, Shumako, no, record the soji, oh, bang, recording, conjured it, then Shumako, bang, my son, what did I know? What to suffer for my, you know, my mama told me, oh, no, Brooklyn, show not to go, look, call me, but you want no, no, record me, what, oh, they play, boo, oh, there's only kid of casting, no, recording me, oh, they're doing well. Oh, fa buro mi ni aja e ki le te mi o le ah omo emi na yara bi asa mi o se re ri o be ko ka mi mo di e ni pa mo yara bi asa mi se ma ti wonu olawa lodo mi se ma ti wonu olanzo wonu olo si lodo e ri o fo oku omo yo la fi mo odohun ni daradara o de lohun ko ni daradara Iro lo pa to kun bo o paro ju o mo ye eyan to ti re mi party e sa bo lo ma n paro olobuku ni e gbogbo ro to wa kilo fa ti wa ti benu son o le ni e o benu e son je kin de lo iwo o mo ri lo so leto o tu wa so pe o ni daradara benu son a fe profa to gbe jade to ni daradara to kun bo iro lo ma ba yi eje abi se to fi pon mo daradara to fi pin mi like e o ri awon eyan o se sin ni na awon eyan wo e bi pe awo o mo ri na wa ri legbe titi owo awa la wa fun na daso asiri bo mo yen o ri boye pada seyin de ni pe ori e o pe oro koko to bi lenu e eh kan lo la se ni mo ko ye ko wa ka se ri e tokun bo losun ijo o lo ti logun wa fare bale tokun bo ijo o lo ti lu agbo egbe yin o da pe omo to sonu lowo eyen kini e wa sori o n worry internally o kan sokun akinta ni o jewo sunkun to ba ye ko sunkun je ka wa support e bi abi amo wa tokun bo mi le jade ti en emi abi ke jade ti o mo lo je legbe mi na tokun bo ori e yi ni emi a jade ti wo tokun ba bodi eni ko ni ye asa ko lori buruku o so mo to ni ran na iwo to je benu e son ki lo de to o se ni play olu omo lo soro bo ya were awon were to n ba ja lo po emi ni o ni play mi ta lo ma play tokun bo o jeun ijo to ba play mi o jeun mo o tun jeyan koni ye tani wa abo lori buruku la to bi ele ni tani ye koni ye ofo lo ma se sogo apa bata pa jewe ti yi eti aje yala ya baba la ko baba to bi esa ya abo lori buruku ni e wo mu ale badon yi emi pe phone e abo lori buruku wa mi eyan gidi na gadi mo lori buruku ba ye je ya ndin baje iwo le kilo ke mi pele eyan kan fe jade fun mi sose jade le di o ti jade fun wo na lana iyen ko
my daddy friend. E je ko jade yi to jade fe mi gbogbo lo ti jade fun ona lana lo ti so. Mo ko ni ye sori bi to ti week pele wa sose ma jade leni. O pele to kun bo ko jeni to ma jade fe mi emi nikan na ni mo le pe yan. O ti threaten mi ni amara shinko. Doku va amara shinko se yo ni jade. Oh, pele leyin to se ba jade nko egungun nko. E se won jade lana ni. Se bi o sa yen na lo fi oko e. Se bi won lo fi oko e lo fi gbogbo won bu. O ri po tu wa je gbe die last last. Hmm? Pele ti e. Mo mo pe ko yi ti lati face to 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 kunbo. Dementia is real. Depression wa real. You will get over it with time. You just need to cease from doing evil on social media. You are so evil. Tokunba Boderi. O ti wa evil ju. O spi awon family member gan bo se nbu mogaji lo nbu oba lo nbu joye won ma be ori e last last ni leko mm. Eyo wa mi wo o fara ma jago oni wa ma jade fun mi virusly e jo seso ye ma yato sa won ta na ni e gbe ja mi sina to ma jare si mi kilo ma so na to ku bo. Oh, oro yen dun e ori boye so pe won jade fun e ma danyan ma ba be. Oh, love me. Ah, kon ale anu ede wa se mi pele. O ko ni lati refrain from your evil ways. Evil le ti poju. Ah, tokun bo ti nibu. Oro to ran le lo nje. Wallahi ta'ala ismo bi laili azim. Oro to ba ni pe e ma gbigi oro. Igi oro to ran ohun lo nje gbogbo awon tan ni ala jade fun eyi se bo ti jade fun ona ri e se yen lo ma wa de mi ori o pe rau rau mi mo po yo de ba po rindi to yi wa lai asaye ti get ye mo ni ko gbe video ki mo fe wo en ko li e garden ni ya olowo o le si garden o le je ki wo compound o le fi live room mo fe ni ko ko video yen sabe bed ye won wonu let me know ori o pe ni gbogbo everywhere lo wa ni kere. Kina te mi no le wonu li e mo fe bere mi no fe challenge pe lawon kokan ile temi re na rider ile yen o won fun mi ni o mo rent e ni o mo ya gbe ni o won ma le mi next but it is my own house show me yours too mo fe bere awon kokan lowo ewo to lo jaye ojoko sori shia oba ni turkey o wa de dublin on wa ju e sinu latrine ninu koto iru gbesi aye wo re. On ma jade fun e abi la je ba tun kan ni ma so edejo ori o pe ori o emi lo ma ko ru ko mi sara abela o n threaten life mi ni o ne o ya ta so fu e ma ma lesi ni ko wa ni jewo ni ko pelu gbogbo eni to so mu elejo ma pin ni lase idumare lagbara won to laye lagbara gbogbo awon abi amo tolorun yonu si ogbojo to ba ti ro bi so mu eni kankan ninu aye ibi yan lo ni lopo lopo ona laarin gbogbo eyan omo ewe ati wo olori won. Hmm, pele o ndun egan o ri bo se nse bi omode o se bi omode ta ba ti kani wa ti o le kani mi fun mi o miss mi lo tun be se to ba tun be se mi ati o le sore mo na emi o le trust e olori brook ma lo je ofin kan ogun to fin pa mi lara njo se awon mo e na no so. Hmm, pele ago melo le ma bere so yin bai. Because ko le yato si ta no abe tun ti ni mi yato sa awon to daru kan won yen ni o ma je ko dide fe mi jo o mo ye so te ti se ni last one year ni ori o pe rau rau. Hmm, o lohun fe rori mi o lo si ma sanfani iwo to ni mo wo di ki lo de to ti e ni kin tun fi di yen na won idi mo ti fi mu e lataro mo da foka. Hmm, o fe wo di mi o fe wo gbogbo e be bu asi o o ma wo ola wa tun yen lo je ni mo se se bayi era chola won ah gado gbado e ba ti gba awon so ma so lori omo ma yegun baye se gbodo gun omo e gan na na gbodo ma practice e o sa ma gba ko ju bi ta wa wa yi na lo awon awon ara siwaju nsin ba kon na se se ton fi debe ta wa na ba wa ni sura ni debe ohun ni mo se nwo e o gbo anagba ti o binu ohun lo mo en po jojo lo re mi avike mo fi ele pelu doti ara e ko ma ba yi ko ma se sin ko ma se leye ka ki lori gun mere ni agbaye ah esin yi po sha otokun bo po jo o fọ lọwọ awon mo e o
O ye ye won le ni e gbo ni olo ah e je yan mo mi olo ma di ayan o ma je gbogbo jami roja mi ndun to kun bo ngba ti orojo ko wale lati Turkey to yenye e lo to yenye eh iya ye iye we lo ma di ayan won wa jo so mi o ti ya ye ba soro mo bi eru e da ke ìyá ẹlẹni tó wà lórí tróònù yìí ó yẹ kó máa sun ẹkún ni gbogbo àwọn wèrè ewúrẹ tó ń kó kiri yóò yẹ kó máa mú aṣọ báyìí kó máa fi sínú tó wẹlì kó máa fi gbà ẹ lórí ni ó lè pé kò lòògùn gbà tó pé ìyẹn kò lòògùn ògbóògbò nǹkan tó sọ ni tòyẹn yẹ kó tí ẹ sáǹdì ẹni tó wà òkè kò sáǹdì ẹni tó wà abẹ́ ẹ̀ gbọ́ ni mo yẹ ká máa dáyà yìí lóhùn ní gbogbogbà nǹkan tọrọ ẹgbà náà rè wọn sì nìyí à ọlọrun kó bá gbé 100 jáde kákọ bá mu wọn sì nìyí ẹ if need be. ó mà ní má kò yẹ ń yẹ ògbọ́ tó ní kí má kọrin mọ́ ni ó mà ní má kọrin mọ́. Amẹ́ríkà kí ló ṣẹlẹ̀ sí wèrè. Ó lè sì ẹjẹ kàmọ́rù fọ́lídé ẹjẹ kó sí ẹ̀ ò mé gbò. Kò mọ́. Ṣé iye ní lọ sí skul ẹ̀ ni mo lọ sí skul Kandu mo mọ Kandu tọ̀jú ẹ lọ. Ó lè sì ní ẹ wèrè. Adẹ́nìkì Abiola ó mìs mi ni ó mìs mi ó mìs mi ó mìs mi ni for real. Ó mìs mi. Sọ̀rọ̀ ni ẹ ẹ tó ti fògbò jóná. Ṣebí nǹkan tóun máa tàn lòun sọ yẹn èyí táwọn abiyamọ ń tàn lọ́wọ́lọ́wọ́ báyìí fún tó bá mọ̀ ni akálẹ̀ àwọn tọmọ náà ń pè mí tó ti ń gbọ́. I love all of you. Thank you guys. It's been a long evening, honestly. Mo kan fẹ ki gbogbo ike riru eyan ta n ba di o. Abẹ rẹ ni ta n ba di o. Ẹ rí bó ṣe ń já. Ẹ mọ̀ pé bóyá máa ń ṣe fún àwọn sọ́jí ni ọ̀rọ̀ tí ò kàn. A máa mú Yorùbá máa já mọ́ra wọn orú ẹ̀ ò make sense. Àwọn arìnrìn-àjò jáde fún èmi ṣé wọn jáde rí ni ẹ gbà mí ṣé nǹkan tuntun ti wà tẹ́ fẹ́ sọ yàtọ̀ sí ìtẹ́ máa ń sọ tẹ́lẹ̀ ni recycle of the same old arabu yín ni náà ẹ ti ra fún ara ilé yín náà kò ń dún èmi àwọn tẹ́ máa kó jáde yín náà ẹ ti ra fúnra yín at some point so you don't get it èmi àbí kẹ́sọ̀ wà á di ayan o bá dáyan tó bá padà dé èèyàn kó lọ́mọ àlè ó ti miss mi ni for ó miss mi òkè yẹnyẹ ó ní ẹ ó ní ó nígbà tá a jọ ń sọ̀rọ̀ wọ́n ètò ṣe ń record mi wọ́n ètò ṣe ń record mi. Kò ní dá fún ẹ tòkúbọ̀ ó lọ sí. Ẹyin ọmọ mi ẹyin ọmọ mi. Ó tún kó ọmọ mẹ́ta ní.
fun ni ogun kan gba kan so pa bi ke ma ku o wa nso boya ku boya ko ni ku o ma se pele ye we o eni ni raso o fa ya o afi to ba fe ri gbogbo gbogbo to ba ti da be tare die to ku yen lo ya yan ti awon to fun mo won ya tara won niyan o pele ti e o a le se re mo laye ko possible you know what I mean ko lo fi treat ogu e o le se asewo ni ohun ato kandu ko emi ohun aso ara ohun di ayan temi ba tun ko kini ohun ohun di du we ale a ma fi pa e danu ni awa danu sun ipale la ma fi pa e ta ba fi gba le pa e to awa ju e sinu na o si ere awa lo te fa wa lagun omo ni to ku wa fi ejo ogun o si ere ni gbogbo bo se ni awon mo lomo lara bo lo se ma ni gbogbo nkan to to so mo ateni to so mo bo e ma ni gbogbo won lara niyan lagbara ti to bi olorun awon to laye won penu po bayi won fenu emi won fi balamo ni yin je laye be se sapo te fin ba tawon eyan le ni je bo se ma fi ba ti yin na je ni gbogbo nkan te se lori kuwo se bere die bayi o si ku ba ma fi paye gbogbo omo e je ni lagbara olorun awon omo e o lo si a ma roku si gbogbo aye won lo ma gbe iku yen won atawon ewure te jo rin lagbara olorun ewure e lejo ma gbe le ma gbe posi le ma gbe iku yo sa gbe je je fi le jare thank you so very much eyan mo mi ejo te ba ti ra yan to nbo tanu moto yin eje ya koko su face kenu eje eya wo boya yan yan ada nkan mo lo gabi kenadis Mogbe Eya ba so mi dayo dege we ye pa yan tin jade nu awon ja mi o tori ya iwo lohun aso gbogbo e di ayan o oju kan lo wa oju kan yi ni o de bu awon ti won move lo soke olohun a je ko di fogbo yin gege bi eronu yin si mi sa awon mommy be na lo se ma ri fun gbogbo yin be se po to lagbare idumare anyway I believe I have made you guys very proud tonight okay ko si any wall or mountain to wa you know insurmountable fa wa yin gbogbo oke gigun ni iyen to ku bonu gbogbo eyan ohun lo binti junu ise ti mo le crush eyin na mo pe tin ba dake to ba bu mi fogun odun to rarabu ola awon kan lo nje eto won ko mo de to ba ti mo wowo e ba gbodo ba gba jeun emi ti mo wowo e mo ti ba won agba jeun ni mi se nda lo mu but mo fun ni chance lati soro na a fun chance e ri ko gbo oro e ko bara won mu o na so po mo ohun ku ohun sin se mo ru gbogbo awon kan to ma wish awon mo kekeke to ohun lokun e bo se ohun kan kini ki ofo ohun na ni gbogbo nkan to so yin ko fi sere o ohun be ni orun o gba fun ni se ri reason ti mo se gbodo se thanksgiving gbogbo koto ti won gbe ti won ko sinu e fun rara won temi tokojo pelu fojo obi yin nkan to ohun lo nso yen jade ko epo fi sere ohun gbo ko so pe mo ohun kuku ojiji ohun gbo ko fi sere I'm telling you eh eje kin lo ma wash out fun cockroach mi ni fe pesun le ni nke se pe cockroach yen fe tete wole ko ma ma di pe amodi cockroach mi o bende ni amo emi abi ke bo ba tu dago mefa si meje arola inji sowo inji somo inji salafia inji semi gigun inji si alafia gidi to je bale oro ni gbogbo gba e ba bi ke yin ba ti ji bo ba won to kun ba bo deni tile tile te bi tare e kan ma ji alala lala e sha mu abuse buse to mo ti yin ti ya yin ba ti ji e ba mi increase oruko e o e sa cockroach e ba gbe oruko tun ti se nji o e sa cockroach oni tin ba tun korin wa ti oni gbogbo orin ya orin wa ti yen bi ohun nu lori wa ti o ti wo na josi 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 to ku bo wa le leri buko ko le sunwon fun e lati gbe mu laye e o ran ti gba to fe snatch e mo mi lowo bo se fe gba mo mi to daruko lale ni pe kini ko omo ti yan foju o ibo e papa bi ohun ati ejo nja amo gbogbo wishe to ba ti sun ma bi ke kon sa le kon le danu kon ja gbogbo awon ton lo na wo oju e won ma tun pada wa be mi abi ke ko o ma deni yeye ni wo ara awon mo ele mi fi so eyan mi mo nsin wo je ye ye ama alubarika si mama omo mi o wa nbe gbogbo won wa nbe awa ti di youth ati kora wa bi one family awon lo te ti wo koro ra oju won si mala won tun se npada bo ina le lo mo eran ko won ma yala iru e ta awon ma ye gba ni omo aye to ba soda sodu e iyin awo yin lo gbe dani lati de won
aje ko so mu emi abike omo aye gidi ko le ba ni camp we awon ti wa yin jojora yin lejo wa nbe yin mi wa la lori gbogbo Facebook iwo nikan ni mo je lejo yin si bo jamu oro loku ta so oh get nothing shake me abike jagavan I will always remain my beautiful humble self I will always make my followers my fans proud we will keep saying no to cyberbullying collectively okay thank you so very much everybody Carol we're calling the line has been opened since yes you guys called in but then I am very tired now this is a 5 hours show 5 good hours show I just have to rest again the telopa you she's so pained sorry anyway I love you guys so very much hello my new phone we have your update ballet jeje king I love you guys so very much emi ati yagun mo ba njo lo je eyan ba won to lo ngba fun ti quran nje quran ti bibeli nje bibeli emi abi loju yin ma se 60 ma se 70 ma se 80 ma se 90 koda yin se 120 loju yin lagbara ti tobi edu mari eyin abi amo gidi eyin Yes, ma. Come on, man. Best thing.